ọmọ January tó jáfáfá. Òun mo ní fìtílà rẹ tó ń tàn ò ní kú, ò ní ṣìrìn bẹ́ẹ̀ ló ní rágọ́, ìdààmú ò ní wọlé tọ̀ wá. Orí rere ń ti rere, orí rere ń ti ẹ́ lọ́jọ́ gbogbo, ò ní wàwà sẹ́yìn bíi tirẹ̀. Mo ní ọmọ aráyé ò ní rídìí rẹ̀. Ọlásùnbọ̀ o, àbúrò Olúkáyọ̀dé, àbúrò Adétutù, ẹ̀gbọ́n Mojísọ́lá, ẹ̀gbọ́n Mọ́ríàm, ó ti ṣọdún èyí náà, ó ṣe mí nínú ọlá ńlá àti ìdẹ̀ra Elédùà. Ọlásùnbọ̀, ọmọ Orúbà, ọmọ Akọ́gun, ọmọ Afikọ́gbọ̀ Hunlẹ̀kẹ̀, ọmọ ọ̀pẹ́ pọ̀ níbà níyẹ̀kúnlé, ọmọ Arídẹ̀ wẹ́wẹ́ ṣòde, ìbínú arókùntayọ̀, ọmọ afẹ́jọ́ yẹnjẹ níbojú omi, àfẹ̀dẹ̀gbàrúrà ló ń kí ọ pé